Eriwo ya, eriwo ya, eriwo ya, ejò ògbè ire ifá o, ifá lòun ṣùgbé, ifá lọ́rọ̀ rẹ̀ kò wá sọ bí tí a gbé rí ògbè lọ́tùn lọ sí ilé ìtì àkọ́kọ́ tí ń jẹ́ ejò alẹ́. Ifá ní ẹni tó dá ifá, ifá ní kó lọ rúbọ ọbẹ̀ dáadáa, ifá lòun ní ire ipò gíga fún onítàn, ifá ní kí eléyìí kó rúbọ ọbẹ̀ dáadáa, ifá ní ẹyẹlé fún ẹbọ rúrú, ẹdìyẹ fún ẹbọ, ẹyẹtù fún ẹbọ, oyin fún ẹbọ, ifá lòun jẹ́ kí ayẹlẹ yìí dé, ifá lòun jẹ́ kí eléyìí dé ẹni àpèsè láwùjọ, ifá ní òun jẹ́ kí eléyìí dé ipò gíga, ifá ní ẹbọ rẹ̀ ní kó rú dáadáa. Ó ní ẹ̀gbọ́n bí babaláwo tòun ṣe ń kí fá, àbá gbémi dédé láwòdé Ẹ̀gbá, kẹrù mírùn láwòdé Ìjẹ̀ṣà, kò síbi tá gbé ní dé tí ọ̀ní ṣẹ́ni, kò síbi tá gbé ní dé tí ọ̀ní ṣènìyàn níbẹ̀. Adífá fún ọ̀dọ̀kùn tí ó ṣe lọ́jà láwùjọ iṣu, ọ̀dọ̀kùnrin ló dá ifá, ó ní bí ayé òun ṣe bí òun ṣe dé ipò gíga, bí òun ṣe dẹ̀yìn àpèsè láwùjọ iṣu. Dàfà sí ifá lẹ́ni tó dáfá, ifá ní kó lọ rúbọ ọbẹ̀ dáadáa, ifá lòun rí ire ipò gíga fún onítọ̀hún, ifá lòun jẹ́ kí onítọ̀hún di ẹni gíga, ifá ní òun jẹ́ kí gbogbo ọ̀rọ̀ rẹ̀ kó dùn. Òyìn bí dọ̀kùnrin ṣe ọjọ́ náà ní dọ̀kùnrin ló dá ifá bẹ̀ tó rúbọ ọbẹ̀ tí ọ̀rọ̀ rẹ̀ já sí ayọ̀ tọ́rọ̀ rẹ̀ dùn. Ọjọ́ náà lọ sì fi jẹ olórí láwùjọ iṣu. Ọjọ́ náà dẹ̀ ní inú dọ̀kùnrin dùn dáadáa. Ó lóun máa tún fá ṣe, òun náà tún fá tọ́ ṣe lódìgbà méjì, babaláwo láyìn tí babaláwo ń yin ifá, ó ní ẹ̀gbọ́n babaláwo tòun ṣe ń fẹ́ ní rere kí ifá, àbá àgbémi dédé láwòdé Ẹ̀gbá, ẹrù mírùn láwòdé Ìjẹ̀ṣà, kò síbi tá gbé ní dé tà ní ṣe ni, kò síbi tá gbé ní dé tà ní ṣènìyàn níbẹ̀. Adífá fún dọ̀kùnrin tí ó ṣe lọ́jà láwùjọ iṣu, amúdọ̀kùnrin jọ lọ́jà láwùjọ iṣu, gbogbo iṣu ẹ̀yà wá ẹ wá sìn, gbogbo iṣu bí fa ṣe rí ó sì ti fi tì níbẹ̀. Ìjògbè ifá ní kí ẹni tó dáfá yìí, ifá ní kí eléyìí lọ rúbọ sí ìṣẹ́gun, ifá ní òun jẹ́ kí ogun ja onítọ̀hún ẹni tó dá ifá yìí, ifá ní kí eléyìí kó múra dáadáa kó sì rúbọ ọbẹ̀ dáadáa, ifá ní àwọn eléyìí dá onítọ̀hún láàmú ṣùgbọ́n òun jẹ́ kí ogun ja ẹni tó dá ifá, ifá ní kí eléyìí lọ wá àkùkọ adìyẹ kó fi kún ẹbọ rúrú fún ìṣẹ́gun, kó wá abẹ́rẹ́ kó fi kún ẹbọ rúrú fún ìṣẹ́gun, kó wá ọ̀bẹ kó fi kún ẹbọ rúrú fún ìṣẹ́gun, kó sì wá abẹ kó fi kún ẹbọ rúrú fún ìṣẹ́gun. Ifá ní òun jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí onítọ̀hún, òun jẹ́ kí ogun ja onítọ̀hún. Ó ní bẹ́ẹ̀ ni babaláwo tòun ṣe ní rere kí ifá, àgbògbó ńlá ní fìyápá rẹ̀ nìkan. Adífá fún àkàlà pàpọ̀ eléyìí tí ń ṣe lẹ́nìí ní bárápẹ̀tù àtáyé ṣe Ọ̀rúnmìlà ló dáfá bóun ṣe ní ìsinmi, bí òun ṣe dárí òun ṣe kú tóun ṣe ṣẹ́gun ìta ló dáfá sí. Wọ́n ní àkàlà pàpọ̀ ní elénìí rẹ̀, wọ́n lákàlà pàpọ̀ ní elénìí rẹ̀, kó kẹ́bọrú kó ṣẹ́bọbẹ̀, Ọ̀rúnmìlà gbẹ́bọrú ó kẹ́bọbẹ̀rú ó sì rúbọbẹ̀. Ọjọ́ tí àkàlà pàpọ̀ gbìyànjú láti ṣe bárápẹ̀tù àtáyé ṣe ní jàǹbá, ọjọ́ náà ni abẹ tán fi pẹ́bọrú tán fi ṣe fá fún bárápẹ̀tù àtáyé ṣe nígbà abẹ náà ló fi kọ́ lọ́rùn. Ọjọ́ náà ni àkàlà pàpọ̀ ló fọwọ́ rọra sùn ló dẹni ìgbàgbé. Bárápẹ̀tù àtáyé ṣe lóògùn ẹ̀ṣẹ́ ni ó ṣẹ́gun ọ̀tá ló rẹ́yìn òde. Ó lóun tún fàṣọ léèyàn tún fá ṣe lẹ́ẹ̀mejì, babaláwo lèèyàn yìn tí babaláwo ń yin fá. Ó ní ẹ̀gbọ́n gẹ́gẹ́ bí babaláwo tòun ṣe ń fẹ́ ní rere kí fá, àgbògbó ńlá ní fìyápá rẹ̀. Adífá fún àkàlà pàpọ̀ tí ń ṣe lẹ́yìn ní bárápẹ̀tù àtáyé ṣe, ẹni bá ń ṣe lẹ́yìn ní ìkín abẹ́fá ní kọrí olúwa rẹ̀, ìdààmú ní kí n kọrun onítọ̀hún ti àkàlà pàpọ̀ símọ́ ayé fàdùn jẹ́ ogun oníjà wa, àní ṣìrìn àní ṣíṣe, àní rí ìdààmú tó láyé, inú wa ó dùn ayọ̀ wa ó kún, ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣíṣe.